iṣẹ́ wọn wọn ni wọ́n ti wá pè fógun báyìí o. Torí gbogbo èèyàn náà ló ti kò sí tí Ìgbòho ṣe fún wọn. Ẹ wò báyìí pa èèyàn. Ẹ wò báyìí pa àwọn èèyàn. Ẹ wò wọ́n wá wọ̀ ẹni yẹn, wọ́n wọ̀ lọ. Kan lè má gẹ̀ẹ́tì wípé àwọn pààyàn. Tí ò bá ń ṣe kí ni gẹ́gẹ́ gẹ́gẹ́ ẹ ti wá ṣe lóru. Ẹ ti rí báyìí. Ṣé ti rí? Wọ́n ba nǹkan jẹ́ gan. Wọ́n ba nǹkan jẹ́ gan. Gbogbo èèyàn ọmọ Yorùbá. Ẹ má sùn. Tó bá ní òní kàn ẹ́, ó ti wà lẹ́yìn ilẹ̀kùn ẹ dìde. Ìjà gbogbo wa ló ń jà o. Ẹ wo bá yẹn ṣe pọ́pátì. Gbogbo àwọn mọ́tò pátá kò sí èyí tí wọ́n fọwọ́ bà. Gbogbo ẹ̀ náà fi búlẹ́ẹ̀tì bàjẹ́. Ṣé ẹ ti rí? Mọ́tò eléyìí náà wọ́n bàjẹ́. Ẹ wo àwọn ni wọ́n fọ báyìí. Ẹ wo inú rẹ̀. Wọ́n fọ mọ́tò. Ṣé ẹ ti rí? Ẹ wo mọ́tò yìí jí wa gan yín. Ṣé ẹ ti rí federal government? Wọ́n ti pè fógun báyìí o. Àbíkan rogun mọ́tò yìí náà wọ́n bàjẹ́. Gbogbo ohun tí wọ́n ń sọ náà ni pé mẹ́sẹ̀jì tán gìfù ni pé ká má lè lọ Lagos rally. Wọ́n dẹ̀ ṣe àwàdà ni. Ṣé ẹ rí wọ́n pa àwọn èèyàn? Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí? Kò sí wàhálà. Wọ́n ti pè fógun. Ogun dẹ̀ máa dé bá wọn. Wọ́n máa wọ̀ rí. Ní tí Ìgbòho bá ṣe fún wọn àbí ní tí agigétọ̀ sì bá ṣe fún wọn bóyá ṣẹ̀ ní ká mọ̀ sọ wípé a fẹ́ gba òmìnira ara wa àbáwọn ṣe mọ́ ṣe ti rí gbogbo ẹ̀ ẹ wo báyìí ṣe inú ilé bàjẹ́ gan o àti náfàní àti wọlé báyìí ni o inú ilé bàjẹ́ gan wọ́n ba nǹkan jẹ́ gan ẹ mọ̀ jẹ́ ń ṣòjú yín wọ́n ba nǹkan jẹ́ o ṣe ń rí ẹ wo gbogbo yìí ba gbogbo ẹ̀ jẹ́ ẹ wo sílì ẹ wo. Ṣẹ́rí ṣe federal government. Ṣẹ́rí ṣe ti rí. Wọ́n pa àwọn èèyàn wa lọ o. Lady K. Gbogbo àwọn mídíà wa tó wà pẹ̀lú olóyè. Gbogbo wọn pátá ni wọ́n kó lọ. Ṣé ti rí? Kò sí wàhálà. Wọ́n ti pè fógun.